NPC! Ẹjọ́ ṣe mọ̀ pé orúkọ olè tí máa ń pè mí náà. Kí ni ìtumọ̀ ṣe o? Ẹjọ́ sọ̀rọ̀ sí asọ̀rọ̀ sí ìdílé náà. Wàlé ọ̀nà asọ̀rọ̀ sí. Ẹni tó jẹ́ pé tó bá sọ̀rọ̀ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ yóò di bẹ́ẹ̀. Bálátọ̀jì bá sọ bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀. Bátọ̀jì bá sọ bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀. Ibẹ̀ ló kí kíkà lọ́bì bá. Abànújẹ́ tó wà níbẹ̀ wà tó bá. Mo wá fẹ́ kẹ́ ẹ ṣe kankan fún mi. Ṣẹ́ni tí n bá ti ń sọ̀rọ̀ bíi mẹ́fà kan tí mo fẹ́ sọ. Kẹ̀ṣá máa sọ pé àṣẹ. Ẹjọ́ ẹ dẹ̀ ri pé ọ̀rọ̀ yẹn á ṣe bẹ́ẹ̀ torí pé ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí atẹ́gùn kékeré kan fẹ́ wá. Ṣé fílẹ̀? Bẹ́ẹ̀ ṣe wà á tẹ dúró lóòrùn torí wa. Ọlọ́run jẹ́ kẹ́ ṣàṣeyà. Mo wá fẹ́ sọ pé léèní bẹ́ẹ̀ ṣe dúró yìí. Àṣẹ ni kẹ́ máa wí tí máa ti sọ̀rọ̀. Wọ́n ní orí ẹja lẹja fi lábùú. Adé lábùú yóò forí ẹ̀ lágbogbo wọn yóò wọlé. Àpàyà fi ń là lókè. Gbogbo àwọn tó gbé gbàgbọ́ lọ́dà APC wọ́n kọ́lé. Wọ́n ní ẹranko tó darí kọ̀ọ̀kan lọ ká sùn. Gbogbo ẹni tó bá darí kò wá orí wọn fọ́ dára. Wọ́n ní tí ẹ̀ lulú bá forí pòjù orí ara ẹ̀ ló kọ́lé. Kíbi rọ̀lé wọn lórí. Àwọn èèyàn wá sọ fún mi pé ẹni tó bá dá kọlẹ̀ kọ́ jó lọ́wọ́. Gbogbo ẹni tó bá gbé gbàgbọ́ láti bá wa yà kí gbogbo ọwọ́ wọn máa gbóná kára wọn. Yàmi ni ẹ̀ kí gbóná bá wọn. Yàmi ni ẹ̀ kí gbóná bá wọn. Àkọ́jí ọmọ ajé bá wọn bí. Why do you love me?
Let me have a
sẹ́rí bó ṣe ẹ̀rí pé ó fẹ́ jọ mí dé àná. Àmọ́ nítorí àwọn tó máa ń ranjú la fi mú e tó lè máa gbá wọn lójú wa. Ìbúra ìmọ̀ mi, ọmọ náà yọ yọ. Ìbúra ìmọ̀ mi, ọmọ náà yọ yọ yọ. Ọjà mi, ọmọ náà yọ yọ yọ. Ìbúra ìmọ̀ mi, ọmọ náà yọ yọ yọ. Ẹ jọ ẹyin tẹ wá mi, mo fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín. Ẹ má pàrọ̀ o. No, àwọn ọkùnrin ni mo kọ́ fẹ́ kó dá mi lóhùn. Ẹ̀yin ọkùnrin iṣẹ́ ìwà pa mí. Àwa lèun ní ayé. Mo wá fẹ́ bèrè kọ́kọ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe wà mí. Ta lẹ fẹ́ràn jù ìyá yín ni àbí bàbá yín? Ọlá ìyá mi ni. Ẹ wo ọlá ìyá yín, ẹ dìbò fún. Ọlá ìyá òògùn ọ̀hún. Gbogbo ẹyin tẹ wá mí bíi fámìlì ni wà.